ẹ̀yin aráàlú Abẹ́òkúta Ìgbámọlúsàbí agbòǹgbò àkàlà ẹja jígírí ẹja jìgìrì ẹja nílẹ̀ wọ́n ní ó ń bọ̀ báyìí àwọn ládẹ́ẹ̀dẹ́ o ṣùgbọ́n ohun tá a bá fẹ́ bàjẹ́ ojú là á mú tó. àwọn Fúlàní darandaran tí wọ́n sọra wọn di darandaran wọ́n ti ń fẹ́ máa wọlé sí wa lára nílùú Abẹ́òkúta torí pé wọ́n ní ọwọ́ ti tẹ àwọn Fúlàní kan ní Sábó nílùú Abẹ́òkúta nínú igbó kan tí wọ́n ní wọ́n parojọ sí tí wọ́n ti ń ṣèpàdé láti máa ti jàǹbá fẹ́yà Yorùbá. ẹja jígìrì ẹ wò fídíò náà lẹ́ ń wò yẹn ẹ wò wọ́n àwọn afurasí tí wọ́n kó ní Sábó nílùú Abẹ́òkúta nínú igbó kan tí wọ́n parojọ sí tí wọ́n ti ń ṣe jàǹbá. bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá lélẹ́wẹ̀rán nílùú Abẹ́òkúta. ẹ wò ó ẹ má jà á sùn oorun àsùn paramọ́ o ẹ já dìde ńlẹ̀ o ẹ má jẹ́ káwọn ará bíi kọ́ wọlé sí wa lára o. ẹ wò àwọn lẹ́ ń wò yẹn láwọn díẹ̀ tí wọ́n rí kó ní Sábó nílùú Abẹ́òkúta rèé o láṣẹ bá mi Èdùmàrè àní bọ́ sọ́wọ́ o ẹ má jà á sùn oorun àsùn para ká má sùn oorun àsùn péye mọ́ o. àwọn ará bíi ọ̀gbàrá òjò ni wọ́n tí wọ́n sọ pé wọn ò nílé wó àwọ̀ tá a jó nílé gan ni ká má gbà fún wọn o láṣẹ ọba mi Èdùmàrè a ò ní ṣe kòǹgẹ́ aburú o a ò ní ṣe kòǹgẹ́ ohun tí ò da ọjọ́ tẹ́bi ń palẹ̀ a ò ní sí nílé ọjọ́ tẹ́bi bá ń pànà láṣẹ ọba mi Èdùmàrè a ò ní rìn lọ́nà o ó dọwọ́ wa o. mo tún wá gbé kùndùsì fáwọn ọlọ́pàá wa nílùú Abẹ́òkúta fúnṣẹ́ ribiribi tí wọ́n ṣe láti lè jẹ́ kọ́wọ́ tó àwọn ará bíi ẹni bá sọ pé owó òtẹ́rù á jẹ́ pé ohun tó fẹ́ẹ́ fi tanná nìkan ló ń bẹ lọ́wọ́ rẹ̀ ẹ̀yin ọlọ́pàá wa ẹ tún bàbá wa tẹ̀síwájú láti lè jẹ́ kọ́wọ́ máa tú àwọn amòòkùn ṣìkà tí wọ́n ń gbé náà kùn tapà sínú ìmọ́lẹ̀. ẹ ṣeun mo gbé kùndùsì fún yín ó dọwọ́ wa o ẹja fura o.